Please welcome His Excellency, Governor Seyi Makinde. Our
gbogbo kí kábíyèsí gbogbo aládùúrà ìgbàgbọ́ àwọn ọmọ rẹ̀ ní fún wa. Pẹ́pẹ́pẹ́pẹ́ lórí ìtẹ́ àwọn bàbá yìí. Àwọn èèyàn ọmọ Ìbàdàn. Wọ́n bí mo bá kú oríire. Ọlọ́run wà pẹ̀lú wa. Ẹ ṣe gbogbo dúpẹ́ o. Ìlú Ọ̀yọ́ ti ṣe ibi ó. Gbogbo nǹkan tí Ìbàdàn wà. Thank you for coming. On behalf of the brand new king of Ibadan land, His Imperial Majesty, Ọba Akinloye, Owolabi Olakunleye, Ige Olakunleye the first. So thank you for coming. Johnny Assis, Lord Natura, Ọba Akinloye, Owolabi Olakunleye, àwọn ni wọ́n mọ̀ bá tẹ̀síwájú báyìí ẹ ṣeun. Orí ìgbà tí